Ọ̀pọ̀ àwọn èèyàn ni kò mọ̀ wípé ìjà àti ìkórìíra wà láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá náà olóògbé Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá ẹni tí ó gba ìmọ̀ sí MKO Abíọ́lá tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1993 èyí tíjọba ọ̀gágun Ibrahim Badamasi Babangida tó fagilé. Ọ̀pọ̀ èèyàn ni ó mọ̀ wípé àárín òun àti gbajúgbajà olórin tàkasúfèé ọmọ Yorùbá ní Fẹlá Aníkúlápó Kútì tó pé èèyàn mọ̀ sí abàmì ẹ̀dá. Àárín wọn ò gúnrégé tí wọ́n sì kórìíra ara wọn. Ǹjẹ́ kí ló fà á tí MKO Abíọ́lá àti Fẹlá Aníkúlápó Kútì tó fi kórìíra ara wọn? Àṣírí tó fà á ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ iná fẹ́ mú wá fún yín ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Lóòótọ́ ní MKO Abíọ́lá ní ó gbé Fẹlá, kódà Ọlọ́run ló kó Fẹlá yọ, bẹ́ẹ̀ làwọn méjèèjì wọn kórìíra ara wọn púpọ̀ títí tí wọ́n fi jáde láyé. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn kan náà ni wọ́n, kódà wọ́n jọ lọ sí ilé ìwé ni, ṣùgbọ́n wọn kò gbà ti ara wọn rárá o. Láti iléeṣẹ́ Decca Records tó gbajúmọ̀, ìyẹn iléeṣẹ́ tó ń gbé àwọn orin pẹ̀lú àwọn orin jáde lọ́pọ̀ ọdún sẹ́yìn, ìní ìjà Abíọ́lá àti Fẹlá ti bẹ̀rẹ̀ nítorí Fẹlá jẹ́ ọ̀kan lára àwọn olórin tó wà lábẹ́ iléeṣẹ́ Decca, bẹ́ẹ̀ l'Abíọ́lá jẹ́ ọ̀kan lára àwọn tó ní iléeṣẹ́ ọ̀hún. Bàbá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Decca Records. Àwọn àgbàlagbà ló lè mọ iléeṣẹ́ yìí o, àwọn ọmọ àsìkò yìí ẹbí làsẹ́yìn wọn lè mọ̀, nítorí pé ọ̀pọ̀ ọdún sẹ́yìn iléeṣẹ́ Decca Records ò ní ó milẹ̀ títì. Lásìkò tí Fẹlá wà lábẹ́ iléeṣẹ́ Decca, ó ń gbógun ti ìwàkiwà àwọn ológun pàápàá ọ̀gágun Ibrahim Babangida. Bẹ́ẹ̀ sì rí ọ̀rẹ́ tímọ́tímọ́ ní Babangida àti Abíọ́lá. Èyí ni kò dùn mọ́ Abíọ́lá nínú tó sì fẹ́ lo ipò ẹ̀ ní Decca lé Fẹlá lórí, ṣùgbọ́n tí Fẹlá ò gbà fún un. Ibi tí wàhálà àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ rẹ̀ kó tó di pé Fẹlá gbé orin ńlá kan tó pàkọ́lẹ̀ ní Sorrow Tears and Blood jáde. Àwọn àṣírí burúkú lórílẹ̀-èdè yìí, ẹni Fẹlá tí kì í bẹ̀rù ló fẹ́ forin náà tú, èyí tó ti ń ba Babangida lẹ́rù tí kò sì fẹ́ kó jáde. Báyìí ìní Babangida ran Abíọ́lá ọ̀rẹ́ láti lo ipò ẹ̀ ní Decca láti má ṣe jẹ́ kórin yìí jáde. Ìbínú ọ̀rọ̀ yìí ló jẹ́ kí Fẹlá kúrò lọ́dọ̀ Decca tó dá iléeṣẹ́ orin ara ẹ̀ sílẹ̀, èyí tó pè ní Kalakuta Records, tó sì gbé orin tó mìlú títí ọ̀hún jáde. Kíní kan wà ní o, lásìkò tí Fẹlá àti Abíọ́lá ń jà, àwọn àṣírí burúkú nípa Abíọ́lá ní Fẹlá máa ń tú o. Pàápàá bó ṣe ní kọ́ńtíráàtì olówó iyebíye ITT tí wọ́n ní kí Abíọ́lá fi pèsè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún orílẹ̀-èdè yìí, èyí tó da owó ẹ̀ sápò ní orísun gbogbo owó tàbá tó ní, tó sì jẹ́ pé èyí ló fi gbé orin International Thief ITT jáde láti fi báyà ti Abíọ́lá jẹ́. Ká má purọ́, orin yìí dùn Abíọ́lá púpọ̀ nítorí pé yàtọ̀ sí pótú àṣírí ẹ̀, ó tún kó àbùkù ńlá bá a. Ṣá o, ní ti èyí tí Ṣeun ọmọ Fẹlá tó sọ ní ọdún bíi méjì sẹ́yìn, nítorí bí àárín Abíọ́lá àti Fẹlá kò ṣe gún, inú jẹ́ kí ìyàwó Abíọ́lá ìyún Simbi Abíọ́lá fẹ̀sùn kan Fẹlá pé ó jí mọ́tò ń gbé. Ṣé Abíọ́lá sì ti ń wá nǹkan tí yóò fi báyé Fẹlá jẹ́? Lẹ́sẹ̀kẹsẹ̀ nínú ẹ̀dùn tó fọ̀rọ̀ tó Babangida ọ̀rẹ́ tó wà níjọba létí tí wọ́n sì gbé Fẹlá. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé MKO Abíọ́lá gbé Fẹlá, ọlọ́pàá gbé wọ́n tì mọ́lé nítorí ọ̀rọ̀ mọ́tò Simbi àti Abíọ́lá ìyàwó ẹ̀ tó fẹ̀sùn kàn pé Fẹlá Aníkúlápó ló jí gbé ni. Ṣùgbọ́n nígbà tí kò sí ẹ̀rí tí wọn yóò fi mú Fẹlá, wọ́n wá àwọn ẹlẹ́wọ̀n mẹ́ta kan láti kúrò pé àwọn àti Fẹlá lọ́jọ́ jí mọ́tò Simbi àti ìyàwó MKO Abíọ́lá. Lásìkò náà rèé, pípa ni wọ́n máa ń pa ẹni tí wọ́n bá mú fún ẹ̀sùn olè jíjà. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ilé ẹjọ́, lẹ́yìn táwọn ẹlẹ́rìí méjì ti jẹ́rìí rọ́ tí wọ́n kọ́ wọn, níṣẹ́ ní kẹta yarí pé òun ò lè purọ́ ohun tí Fẹlá kò ṣe mọ́. Ọkùnrin náà ní ilé Fẹlá lòún gbé tẹ́lẹ̀, olè tó ń jà ló sì jẹ́ kó lé òun jáde. Ó ní báwo wá ni wọn yóò ṣe ní kùn purọ́ mẹ́rin tó kórìíra olè jíjà. Ẹ̀yin èèyàn wa, báyìí ìní Ọlọ́run ló máa kó Fẹlá yọ lọ́wọ́ páńpẹ́ ẹ̀wọ̀n tí MKO Abíọ́lá tó dẹ́ sí nípasẹ̀ mọ́tò ìyàwó ẹ̀ tó ló jí kó, tí Fẹlá sì bọ́ nínú páńpẹ́ Abíọ́lá àti ọ̀rẹ́ ẹ̀ Ibrahim Babangida tó jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé Fẹlá ó kúkú ya nǹkan abàmì ẹ̀dá ni lóòótọ́? Lẹ́yìn tó bọ́ lọ́wọ́ Abíọ́lá àti Babangida, inú lọ́wọ́ mọ́tò tí wọ́n fi ń kó ìgbẹ́ tí ìgbẹ́ kúnnú ẹ̀
tó sì lọ́ọ́ dà á sílẹ̀ ní ilé Abíọ́lá tó wà ní Ìkẹjà. Ìdí èyí ló fi kọ orin You Give Me Shit, I Give You Shit. Àṣírí tó fa ìjà MKO Abíọ́lá àti Fẹlá Aníkúlápó Kútì ó ní àgbéjáde yìí. Ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ lórí àwọn ìkànnì Yorùbá Tòótọ́ lórí ẹ̀rọ ayélujára fún àwọn ìtàn àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn èyí tí yóò máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ àsìkò yìí. Ó dàbọ̀.